الشيطان على آني المتمرد
أن يضرني في الدين أو دنياي أو يردني عن فعلي ما أمرت به واهتمي بخلق السميع العليم من همسه ولمسه ووساوسه فإنه شيطان لا يكفر عن الإنسان إلا رب العالمين. أشهد أن لا إله إلا الله. Kò lè yá wa, iná sọ ni wípé téèyàn bá ti wá sọ́kò lọ́dọ̀ ẹni ẹ̀kọ́ ẹni ègbé, ìtumọ̀ yìí ni pé ilé ìsùdìnà kúrò lọ́dọ̀ ẹni níbi ìmúyàngúrí kúrò lórí tọ́lọ́hun àti ìmúyàngúrí Gbóríkò lórí èróńgbà tẹni téèyàn ní nípa tọlọ́hun àbí ìmúnira báni láti kó àìrójú báni láti lè sí lọ́hun. Eléyìí, wọ́n ní nǹkan tá à ń sọ nìyẹn láti lè jẹ́ kí Ọlọ́run ọba kó lè tẹ́tí sí ọ̀rọ̀ wa láti wọ́n sọ pé Ọlọ́run ò bá wa mú gbogbo yìí tí ń jẹ́ ìtànjẹ àbí èròkerò. Èyí tí èṣù mọ́ ń gbé bá ni bá wa mú kúrò ní ẹ̀mí wa nípa pé àwọn ò lẹ́nìkan ìwọ náà ni ọba tó dá gbogbo àgbá ńlá ayé. Ani nàbí yìí sọ pé fáwọn aláìyí wọ́n sẹ́lá anáwó kàdá ìdá fọ́mọ́mí lẹ́yìn ìsẹ́fà sọlẹ́ àdáwó mi dẹ́kùbí tó máa ń yàkóòlò àwọn òbí lẹ́ ìsẹ́mí ilẹ̀ àdìmí mìíràn ṣe ìtọ́ni rọjí. Wọ́n ní àná Mahama nígbà tí ó bá jí lóru. Ní tí kọ́kọ́ sábà máa ń ṣe ni wípé yóò ní ìstàfítà sọ́lá tú bí tẹ́kìpìl á bẹ̀rẹ̀ àdúrà rẹ̀ irun kíkì rẹ̀ pẹ̀lú gbígbé ọlọ́run ọba tó fi pé aláwọ̀ àkùbọ̀rọ̀. Lẹ́yìn yẹn yóò wá sọ pé àwùsùnmílá ìsẹ̀mí ò lè hàlè. Òun wá sọ kó lọ́dọ̀ ẹni ẹ̀kọ́ ẹni ìgbé òun láti lẹ́sù dínà kí ọlọ́run ọba tí mọ́ ń gbọ́ ọ̀rọ̀ èèyàn ọba onísùúrù ọba onímọ̀ òun ó bá òun lé tí ń dé èsù dínà níbi gbogbo èyí tí gbọ̀ngbọ̀n rẹ̀ àti atẹ́kùn burúkú rẹ̀ tí mọ́ ń fẹ́ sí ni àti kọjáàlá rẹ̀ nípa tọlọ́hun. Wọ́n lànà bí àmọ́ sábà sọ bẹ́ẹ̀ kẹfà àmọ́ bí èsù ṣe lágbára tó eléyìí ẹ̀kọ́ òun pé ká mú bẹ̀. Wọ́n ní bí gbogbo ohun tí ń bá ń jẹ́ bí nǹkan bínú àbí dààmú kan ó bá débẹ̀ dá ń fi ń dára jù kéèyàn mọ sọ pé àwùsùnmílá ìmọ̀ ṣe tọ́ ní ọ̀rọ̀ jíìmù. Òun ni láàyè kan nínú Al-Qur'an Ọlọ́run ní nígbà tí wàhálà bí nǹkan bínú kan bá dé fátà yìí sì ní láì mínà ṣe tọ́ ní rọ̀dìmù wọn ni ìdí fáhà bí lẹ́sì ìyá àṣánù fáìsà lẹ́sì bẹ́ẹ̀nahù wà bẹ́ẹ̀nahàdà wàtún ánáwó wà líyùn hàmì. Fáìsà yóò ń sọ̀kẹ́ nínú kámínà ṣe tọ́ ní fáìsà yìí sì bí ẹ̀lá. Wàhálà ìdààmú láàrin olólùfẹ́ méjì bóyá láàrin ọkọ àtayá bóyá láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́ bóyá láàrin ìjọ àbí nínú ilé. Tọ́ọ̀lì lásìkò fáṣẹ ìsinmi ẹ̀lá. Ọlọ́run kí lẹ́ ṣe nígbà tí ìbínú bá ti dé ẹ sọ pé àwọn oṣù ìlànà ṣe tọ́lọ́. Iná ọlọ́run bí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ ọlọ́run ẹ̀ka náà wọ́n náà bá ti gbọ́ ó mọ̀ kó ọfẹ́ tóun ń la òkú nínú wàhálà ìdààmú wàhálà tó fẹ́ déhùn ọlọ́run ọba yóò mú òyàn kó nínú ìdààmú yẹn ọlọ́run ó bòmí pa ìbínú yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá fún bẹ́ẹ̀ wò ó òun ló fi ń dáa jù wọ́n wá ní àyẹ̀yẹ tó bá lọ sí ló fi sọ pé ìfà àbí lẹ́sìn ìyá àṣánù. Wọ́lá tẹ́sẹ̀ rí ni àṣánà tó wá láṣẹ ìyá tó nípa àbí lẹ́sìn ìyá àṣánù. Àbọ̀rí nǹkan bínú lọ́dọ̀ rẹ̀
ma iru binu to npe wa ma fi binu be pade e iwo se suru inu ko ma soro san de ni baina ka wa baina wa da ke da ti e ko po lodo oru eni be ni je ke da ti e po to ni pe ni igba mi wa yen ma se nti o da lasiko te yen se nti o da yen eni yo ero ko nkan se nkan yen esu lo wole sibe faizan lezi baina ka wa baina wa da wa to ka na o wa le ya mi titi to mi de pe ni awon eyan mo wa wo pe abi labajo ti e mo pe labaya yin gba tohun ni Allah wa wa fura re ti o fi wa di ko nu wa gba toluwe te pa da wa di ore wole wode ti nde ore mule tori e ja ka ba su ni suratul fatiha awon bo elai mi o saido ni roji mi bi ni Ana Muhammad sallallahu alaihi wasallam
o wa ninu moselashi o wa ri arakunrin kan ti o nkirun o wa parakunrin yen nigba to nkirun arakunrin yen o dahun arakunrin wa kirun tan o se wa lo je anabi anabi wa bile re pe ki lo le to da mi lo gba ti mo gbe re kan àbí wo gbọ́rọ̀ ọlọ́run ọba tó sọ láàyè kan ipe yá yọ lẹ́sìnà àmọ́nà ìsìtà ìdìbò lélá wọ́n lè rọ̀súùlì ìsà àdáhùkùn mímọ́ yoríkùn láhàlíníká azọ́mà zúrọ̀ tẹ́lẹ̀ lọ́kọ̀ ha ọlọ́ ní láàyè kan ó lè yẹ olùgbàgbọ́ òdodo nígbà tí ìsìtẹ̀ nígbò lè la ọlọ́run bá bá pè é wọ́n yọ̀ súlí àbí òdì kan nínú òdíṣẹ́ rẹ̀ ìsáàdà ọkùnrin tó bá pè yín ẹ mọ́ lẹ́kùn lọ ẹ jẹ́ pè ẹ̀ nípa pé pípẹ̀ tó pè ní bí máa ń rí kò mọ́ tó fẹ́ fi ṣe ìlàyé nínú ìgbé ayé yín ni kò sì sí nkankan tó fẹ́ fi mọ̀ yín nípa ìgbọ́rọ̀ ọlọ́run ànábì wá ṣàlàyé fún bẹ́ẹ̀ nígbà lànábì ń lọ ó wá gbárákùnrin yín mú ẹ̀yin náà bí wọn gbọ́n láti mọ̀ dínà ṣe tóbi tó àwa táà tí lọ mẹ̀kọ́lọ́jẹ́ á lè lọ ó wá gbá ànábì mú ànábì wá gbárákùnrin mú ni wọ́n ń lọ ó sì sọ bárakùnrin pé òun fẹ́ fi nǹkan kan nínú súrà tó ní agbára kan òun fẹ́ fi mọ̀ ọ́ tí ó mọ̀ jẹ́ àǹfààní fún ọ gẹ́gẹ́ bí pé tẹ́yìn náà ti mọ̀ kó ṣiṣẹ́ ọlọ́run fẹ́ fún yẹn nìkan yìí ó mọ retí bárakùnrin yìí ń tẹ̀ láì lọ́bì yàrá sí ìgbà àwọn ògbà tó yà lọ́bì fọwọ́ ẹ̀ lẹ̀ ni wọ́n ń dùn pé kánábì tó bọ́ ta kó lè sọ nǹkan náà fún gbàtà náà bí fẹsẹ̀ léta bí gbà tó fẹ́ jáde ànábì fún ayé lẹ́sẹ̀kẹ̀rẹ̀ pé àyín tí mo fẹ́ fún ẹ náà ní súrá tó lè fàá tí a wọ̀nyí àlùkùrá lè ní ọ̀pọ̀pọ̀pọ̀ ọ ní ìyẹn kọ́kọ́ jẹ́ ká mọ̀ wípé súrá tó fàá tí a ó lọ́lá ó wá níjọ́ kan nínú ọlá tí súrá tó fàá tí a ní ó ní mọ̀lẹ́kà jùbìrìl ó wá jókòó pẹ̀lú ànábì nígbà náà fi ṣe fàájì ó wá gbọ́ igbe ohun kan láti sánmà wá ó wá wòkè nígbà tó wòkè ó rí pé sánmà fúnra rẹ̀ kò sí rí owó orí kó oògùn rí orí pé sánmà sí ṣíṣe tí sẹ́wọ̀n sí mọ̀lẹ́kà yìí ó ní kìí sábà wá sáyé ó yẹ jùbìrìl lẹ́nu wá rí tó ń bọ̀ ìjáde tó jáde ló kúrò láti inú sánmà náà ti padà ó wá ń bọ̀ sọ́dọ̀ ànábì nígbà tó dọ́dọ̀ ànábì kí ni ìró tó fẹ́ fà ànábì ó ní pé congratulations ìranú mahama nítorí ìmọ́lẹ̀ méjì kan tó lọ́n sọ kalẹ̀ fún ẹ kí ni ìmọ́lẹ̀ náà ó ní súrá tó lè fa àtìyá àti ìparí súrá tó lè bá kọ́ra tá à ń pè ní hamana ẹtì mahamana bàbá débẹ̀ àmọ̀ ṣàlàyé tó pọ̀ mbẹ̀ ló bá kọ́ngratì tànábì bẹ́ẹ̀ eléyìí wà nínú nǹkan tó fi jẹ́ ká mọ̀ pé fatia ó lọ́la nínú tó ń sọ pé fatia shifaa ni yín máa ń ṣe ìwòsàn ọba ìlú kan nínú madina wọ́n wà lẹ́rìn àjò wọ́n ń lọ àárẹ̀ dé lójú ọ̀nà àwọn ni wọ́n kó gbogbo ohun tí ń jẹ́ ohun
akumi gbogbo nkan ọsin wọn kó dání ẹgẹ bí nkan táwọn ọmọ kẹta fi ń ṣòwò nìyẹn ẹni tó kó nkan lọ ibìkan ó ti rẹ ẹ ọwọ àmọpẹ nìkan wà tó jẹ pé ọlọrun fún lẹgbọn ká tọjú yàn wọn lọ bá arákùnrin yẹn kò dá wọn lóhùn ẹnìkan ló kọ mọ ṣe yọnu ṣé yẹn ṣé nítorí kó rẹ lágbájá yìí náà ni ó bá bẹrẹ sí kasuwatu fatia ó bá ń kasuwatu fatia ọlọrun bá fún bàbá yìí níwòsàn ọlọrun níṣe ni ọba yẹn wá fún ẹni náà ní odi ní tẹgbẹ ní agùnkà yẹn ó fún ní ọgbọn káàtì. Bí iná arákùnrin ṣe wá dùn tó, ìwọ̀n ń lọlé láti lọ fún ànábì nírò. Ọmọ rí nǹkan àríṣe mọ. Àwọn tó kù tán tẹ̀lé rárá. Níwà táwọn máa débi báyìí, ó rẹ báyìí. Nǹkan báyìí, wọ́n tún ṣàlàyé fún ànábì. Nígbà tó ṣàlàyé tán, ànábì tán. Inú ti ó lé àkọ́kọ́ náà, ta lé ní náà. Mi ì fi bẹ́ẹ̀ mọ̀kadà sí tíra kó lè yá wa ni. Tó fi mọ̀ ọ́ gan pé ní fátì àjẹ́ ìwòsàn. Èkejì ń bẹ̀ ní tí wọ́n fún ẹun ọ̀yà pé méjì kémi náà mú pé kàn ń bẹ̀. Ẹ̀yùn bá dán Muhammad. Ṣéwàá àlẹ́ ìwọ̀sán jẹ̀. Orí ẹ̀yìn lẹ́yìn kí la fi ń mọ̀ wípé fátíà ó ní ọlá tó pọ̀. Àlẹ́ iná máa ń pọ̀ àánú títí àtún àwùjọ yẹn. Abẹ́ gbọ́ àdìbọ́ sí ẹsẹ̀ kejì. Al-Qur'an. O náà ní àfáǹkọrin ẹ pé aláìná mọ́lẹ́kúnrẹ́ yá ní kí sí àti àwùjú èyí. Al-Qur'ani ní ojúkọ̀nà mẹ́sàn-án. O náà ní a ti pín àwọn ìwé náà fún yín pélébépélébé yẹn, pamphlet yẹn. Àti ìtòbí àfi pé ìtì ìṣẹ́rin ìbílà pálálù. O náà ní a ti tò sílé orin yìí tí nǹkan kan ò la. Àlálọ́n ara mọ́. Àkọ́kọ́ òun náà ni aláàl. Ètí ń jẹ́ aláàlì, àwa náà ti mọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ nǹkan tó tọ́. Ara mọ́. Ìbẹ́ náà ló kúrò hàn. Aráàmù. Ètí ń jẹ́ aráàmù. Ètí ò tọ́. Ìbẹ nínú Al-Qur'an. Mọ́tàṣà mọ́ kà mú ìdájọ́ òǹbẹ nínú Al-Qur'an. Mọ́tàṣà bìhún àwọn nǹkan tó rújú àwọn ọ̀rọ̀ tó dàrú tà mọ́ bó ti jẹ́ tó jọra wọn. Ìbẹ nínú Al-Qur'an. Wàhámọ́rọ̀ àṣẹ ìbẹ nínú Al-Qur'an. Wà náhàyọ̀. Wọ́n náà yú kákọ̀ fún ni pé màṣẹ mọ́ ìbẹ̀ náà lùkùrọ̀ ha. Kí sọ̀tún máṣá wà mọ̀rọ̀ wà láyọ̀ kí sọ̀tún máṣá. Kí sọ̀tún àwọn ìtàn ìbẹ̀ náà lùkùrọ̀ ha. Ìsọ̀tún àwọn wáàsí ìbẹ̀ náà lùkùrọ̀ ha. Máṣá. Àwọn àpèjúwe káfọ̀rọ̀wérọ̀ àbí kápòwe ìbẹ̀ náà lùkùrọ̀ ha. Adájọ́ ayé ti kọ́ àánú síta tún ẹlẹ́bìn wàṣìtú na ayé àtàn. Wọ́n ní gbogbo ayé àti ìbẹ̀ náà lùkùrọ̀ ha. Oúnjẹ ẹgbẹ̀rún mẹ́fà, ọgọ́rùn-ún mẹ́fà àti ọgọ́ta. Àti mẹ́fà, that is 6,666. Adéfúnmi ni ha amọ́rán. Wọ́n ní ẹgbẹ̀rún nínú ẹ̀ oúnjẹ àṣẹ. Wà adéfúnmi. Àṣẹ nǹkan báyìí ni ẹ máa ṣe tọ́nà pàá láṣẹ ẹgbẹ̀rún ni ló wà náà kúrò àná. Wà adéfúnmi náà yọ̀ ní. Ẹgbẹ̀rún míì. Ó jẹ́ òfin pé nǹkan báyìí ẹ gbọ́dọ̀ ṣe tó jẹ́ àwọn òfin ìbẹ nínú Al-Qur'an. Adéfúnmi wà á dùn.
ẹgbẹ̀rún mi ó tún wà fún àdéhùn lórí gbogbo ẹni tó bá ṣe dáadáa pé àdéhùn pé ọba ṣe dáadáa lórí nǹkan báyìí láti fẹ́ lẹ́sàn àdéhùn lọ́nà ẹgbẹ̀rún bẹ́ẹ̀ ló wà nínú Al-Qur'an. Wà á lè fún wa ìdùn. Ẹgbẹ̀rún márùn ẹgbẹ̀rún kan míì òun ni ó tún ṣe ló tún ṣe kí ni ló tún sọ nípa ẹni tí ò bá ṣe dáadáa náà pé bọ́ọ̀ bá ṣe dáadáa ibi tọ́lọ́ ó já sí ẹgbẹ̀rún mi ló sọ pẹ̀. A lè fò fi sọ fún. Ẹgbẹ̀rún míì òun ló tún sọ ìtàn àwọn ànábì ọlọ́run àbí àwọn ọlọ́sẹ́ ọlọ́run ní lọ́nà ẹgbẹ̀rún bẹ́ẹ̀ ìbẹ̀rẹ̀ náà kò hàn. Ẹgbẹ̀rún òun ló sọ nípa ìròyìn àti òwe. Ẹgbẹ̀rún ló tún sọ pẹ̀. Samson ní a tún alẹ́lùn wàhálàmù. 500 ọgọ́rùn-ún márùn-ún ló ń sọ nípa ẹ̀tọ́ àti èèwọ̀ ọgọ́rùn-ún márùn-ún ló ń sọ pẹ̀. Mí a tún mí ní ha dùnà áhùn wàtà sí èèyàn. Ẹ wá rí ẹgbẹ̀rún nínú ẹ̀ òun ló fi ń jẹ́ àdúà àti tẹ̀sí iṣẹ́ àfọmọ́fọ́lọ́hùn. Al-Qur'an al-Karim. Wọ́n ní Al-Qur'an al-Karim. Al-Qur'an ṣẹ́rí àwọn àṣìlá. Ẹ òfin àti àlàyé tó wà lórí ẹ̀. Wà kàlámù láì tàhánà. Al-Qur'an ó jẹ́ ọ̀rọ̀ ọlọ́run. Alìmọ̀ náà ń zálò aláàkáàtà bí àbíyáhí Muhammadu sallallahu alayhi wa sallam. Èyí tó gbé àsọkalẹ̀ fún ẹni tí ń jẹ́ akán ìdégbẹ̀gbọ́n Anna Muhammad. Ká sọ̀kalẹ̀ lórí àwọn èdè rẹ̀ tí ń jẹ́ lágbáwá. Bí làásí í wà máa náà. Àti ní wíwí ní gbólóhùn àti ní ìtumọ̀ rẹ̀. Alìmọ̀ kú lè fi tàwà àti rẹ̀. Àwa mú wá, à ń pe kalẹ̀ lọ́rọ̀, à ń tó ní pelepele. A lè mọ bí ìdò ìdílé kọ́ ti ní wàlìyẹ̀kì. Àwọn nǹkan tí ń jẹ́ àwọn àǹfààní, à ń mú wá díẹ̀ àtúndádó láti ṣe bí bíyá súràsúrà, àbí kó wá ní ṣáptàṣáptà, àbí kó wá ní súnmùsúnmù náà. A lè mọ ta àbádì fìtìlà wá ti yí àlùmọ̀túbì fìlmọ̀dọ̀ fìlmọ̀sọ́ ibi ní àwọ̀lẹ́sọ ràdìlfààtì. Ní ìtọ́ ẹgbẹ́ agbẹ́kalẹ̀ fún ẹrúsìn ẹ̀lẹ́nìyàn pé a lè fi sínú oníkíkà rẹ̀ ní ìtọ́ wá nínú ìwé òfin ọlọ́run. Àkọ́kọ́ ìbẹ̀rẹ̀ àlùkùránì náà òun náà ní súràdìlfààtì. Ìlà ágbè sóràtì náà tọ́lá tán. Tó ní dé sóràtì náà. Kìtàbù òkè mọ̀ tí àyà tó. Náà. Kìtàbù òkè mọ̀ tí àyà tó. Súnmọ̀ fún sí láti mi ládùn ní àkíyèmí ní àbí. A ní Al-Qur'ani yìí o. Kìtàbù ní àkíyèmọ̀tò ní àyà tó. Al-Qur'ani lákàrin tó jẹ́ pé ìdí ń gé ọgbọ́n ìgbẹ́ nú ẹ̀. Ó sì láti ní ńlàdún ní àfihàn ní àbí ẹ̀. Ètò ẹgbẹ́ ní ọlọ́run ọba ṣàlàyé látọ̀dọ̀ ọlọ́run ọba ọ̀jọ̀gbọ́n ọba tí wọ́n ń fúnni ní òwò. Wọ́n kọ́ la ẹ̀rù tàn án la. Nàá ń bọ́ láti sọ. Láyé àti ilẹ̀ bá a ti lọ bí ń pè ní ìyàdé wàhálà mi ní kálífì tẹ̀sẹ̀ lọ mi ní àkí mi ní àmì. Ọlọ́run ní ẹ̀rí Al-Qur'an bẹ rí ẹ àti sún ó fi ń tóbi púpọ̀. Láyá tí lè bá tí lù. Àní ọwọ́ ìbàjẹ́ kan ò lè kàn án. Mi ń bẹ ìyàdẹ yìí. Níwájú ká ṣe kí ni ká mùkún àbí ká yọ kúrò. Wọ́n ní kò ní wọn náà lùbá ní láyé. Bàbá mi ní kálífì tẹ̀sí ló mi ní àkí mi ní àbí. Tẹ̀sí ló mi ní àkí mi ní àbí. Ẹ̀yin ló sọ̀kalẹ̀ látọ̀dọ̀ mi ọlọ́run ọmọ ọ̀jọ̀gbọ́n ọmọ ẹlẹ́yìn. Wàlùkùránì òwà mọ̀ jísà tó lè wọ́n sí mọ̀. Ọ̀rí Al-Qur'an òun fi ń jẹ́ mọ̀ jísà tó tóbi tó lágbára. Wàlì ó jẹ́ tán lè bá a nígà. Òun gẹ́gẹ́ ní ẹ̀rí ń jẹ́ tó sọ̀rọ̀ débi tó lámì. Àlìbá kí a tún wá làwọn ni ń darí ìrọ̀só lè dá. Ìrọ̀só lè dá. Èyí tó yẹ kó àṣẹ kò kalẹ̀ fún ẹni náà náà ni aṣíwájú ẹ̀ dá lókun ìgbà tó ń fi ń bẹ láyà náà máa mọ̀ náà láti ó yà wọ lọ kájú ẹ̀ lóyún. Wọ́rọ̀ àwọn ti ṣe yídì náà mọ̀ àwọn ọmọdé sọ́lọ́ọ̀lọ́wọ́ ní ìwọ̀sánilámọ̀. Ẹni ìkẹ́
ẹni pàtàkì aṣíwájú ẹ̀dá àná muhammad. Àjàzà náà sọ̀ká àbátán. Ó náà ní ẹni tó jẹ́ pé ọlọ́run gbé kalẹ̀ fẹ́ dé ènìyàn orí tó ka tó sùn. Wàlí jìnnà ayé àtò bìbí sílẹ̀ yìí. Àti àtẹ ẹ̀yìn àtàlìjẹ̀nú náà ni àti pé ní gbogbo àwọn àpèjúwe dáadáa. Àwọ̀ bàbá ìdí yìí. Àbí àwọn kan tó ti kọjá lọ bẹ́ẹ̀. Bọ́ọ̀lá tààlà. Ọlọ́run tó sọ láyé mi. Kùlà ẹni ìtàwọn àtẹ̀lẹ̀ ìsáànà wàlí jìnnà. Ọlọ́run ní kùlì láyé ìtàmátà bí àwọn èèyàn bá kójọ. Wàlè jìnnà. Léèyàn àtàlìjẹ̀nú. Àlá ayé tó lé mísìlè. Àkan wá sọ pé àwọn afẹ́ mú irú àlùkùránì wá. Láyà túná lé mísìlè. Mo ní kò lè bọ́ sí ibo is impossible. Wọ́n à lè rí àpójú àlùkùránì wọn o. Wàá láwọ́ ká náà sùn. Bádùn ni bá rí sọ ìrọ̀. Kódà àwọn ọ̀jọ̀gbọ́n àwọn ológun ayé tó ti yé. Àpèjúwe irú àlùkùránì wọn lè mú wa. Ọba wa kúbẹ̀ wò. Wàkọ́ lọ́rọ̀ sọ. Àná màá máa sọ yín pé. Sàtà fún ọ̀nà ní Bítánì kàlẹ́ ìlì lè mọ̀dí lálẹ́ mọ̀dí láyé mi. Ó ní ẹ̀rí nǹkan. Àlùkùránì ó dà gẹ́gẹ́ bí ooru. Àlùmọ̀dí láyé. Ẹ̀ẹ́n tí ń sọ kàlẹ́ ẹ̀wọ̀n tí tọ́lọ́ bá fẹ́ mú ló máa pọ̀ díẹ̀díẹ̀ yóò fi wù tá Kí la mọ̀ lè fara jù mí ní ọ̀hún ya Rasulallah. Ọ wá ní ẹ̀wọ̀n pé wọ́n tó bá dínú tí ẹ bá bẹ nínú ìdààmú. Kí ni nǹkan tí ẹni fi yọ nínú ìdààmú lóru gbàjọ tí ò sẹ́yìn kan tó fẹ́ ràn yín lọ. Kọ́ la ti tábó láì. Ó ní kò sí nǹkan kan tó kú èèyàn kù téèyàn fi lè yọ nígbà tí ẹ bá wà nínú ìdààmú láàrin ọ̀gànjọ́. Nọ́bà ọ̀hún wà ní ìbáṣepẹ́ Àlé fún ìlà ẹlẹ́kọ̀ ló balẹ̀ mọ́sílẹ̀ mi náà lánàá lè lánàá ara àlàdàbọ̀ sí ẹ̀kọ́ rẹ̀ àná. Sọ́lé wà sẹ́lẹ̀ mọ́sálẹ̀. Sẹ́mọ́ dání àbàdà aláàrọ̀ sórí ìtẹ̀gàrí mi lórí rọ́bà ni. Ẹ̀dọ́ ọlọ́ àdá.
osi kankan ko pe da ba ronu dada won ka lo be ba ronu e ri wi pe ni gbogbo nkan yeyan in je ri pe ko si nkan kan fo lo ni ale mo ni o da o fikira to te do lo ana ana o wa e do gbogbo nkan yeyan ta ka kale in fi je ri pe ko si nkan kan fo lo ni ami olo ba ni gbogbo eyan ale mo do le la ẹyẹ ti gba pé ìyà tó fẹ́ yẹ kó jẹ́ rí tọ̀hún yẹn òun ló fi dúpẹ́ òun.
iye o tun wa ni to suru ebe mo Allahu akbar o na ni eda agbodo mo dupe fun Olorun susu ka ba ji ta ji la aro ko da ka wa ji ka mo ni popo ka mo ni ntaje enu nu ta ti esun ta ji pada un na agbodo dupe fun Olorun alhamdulillah elomi na yo su ko ni ji mo kesi ni aziye to ba kun le mi bi oro wa si ana ni bi ko mo ẹbìyẹ tí o ti kú lé padà jagbado mo bá rọ ẹbí pọ lè jẹ gangan bẹẹ mi bá kàdà gbogbo kan lọ padà jẹ ńgbà tó bá yà torí ẹ náà ẹ jẹ àwọn ọpẹ ẹbí fọlọ ọhún. Ọlá àmọ́ni rọ̀ ẹ́. Ọlọ́ni ọba náà Alhaman ọba oníkẹni àjọké ayé àtẹni tó sìn àtẹni tí ò sìn àjọké gbogbo àpapọ̀. Ṣùgbọ́n ìdí ó yọ ẹ lẹ́nu pé ẹ àwọn kan wà sí lọ́wọ́. Wọ́n sọ wọ́n bí ibẹ̀ yẹn sọ̀rọ̀ tún o. Ọba àjẹ́kọ́ tó jẹun ń jàjọ́kẹ́ ẹ̀ lọ ni. Ó lè yẹ́ lè máa ṣe àjẹ́kọ́ lọ sí máa kẹsí. Mọ́ bí léèrè. Òun àjọ́kẹ́ tí ń jẹun náà ní ń jẹ́ ń bẹ̀ wọ̀. Ọ̀yà fi lè lò. Ó wà lọ́wọ́ di pé ó wá ní Ibrahim. Ó ti di àṣàkẹ́ nù. Ọlọ́run gbẹ́rẹ́ lọ́ba àṣàkẹ́. Ó bá ti wá di lọ́hùn. Gbogbo tó nígbà kú bá wá ṣe tó gbélé ayé ṣe ó wá ní lọ́hùn yóò wá ṣe yóò wá gbò ó. Ọ̀nà mẹ́ta ni àwọn kan máa jẹ́ èrò apá ọ̀tún àwọn kan máa jẹ́ èrò apá òsì àwọn kan máa bẹ láàrin gédégbé ọ̀nà bàbá débẹ̀ àwọn tún fún wa ńgbà tó bá yẹ. Ibi tó bá tọ́ sóníkálukú wọ́n nígbà tí kú bá dé ẹ̀rí ẹ̀dẹ́ ènìyàn tí kú bá dé. Ẹrí àmùjẹ ti ń bẹ lórí wa hàn. Ọlọ́run fi àyè náà bẹ̀ ibẹ̀ ni ẹ̀mí gbà wọlé sára ẹ̀dá. Nígbà tẹ́dá ó bá lọ náà ibẹ̀ náà ni ẹ̀mí ó padà gbà jáde. Ọlọ́run ní ẹni tó bá sin lọ́hùn. Ẹni tí ò sin lọ́hùn tẹ́mi ó bá jáde lára rẹ̀ yóò gba bòmí jáde. O lè gbá fúrọ̀ jáde o lè bẹnu jáde lódì wọn bá búrú onítọ̀hún yẹn bá ṣe tó lọ sọ pé ẹ̀mí ẹni tó bá sin lọ́hùn ọlọ́run ọba nígbà tẹ́mí yẹn bá máa jáde ọlọ́run aníkàwọ̀mọ̀ lọ sí sọ́mọ̀tà kọ́kọ́ wọn á wọ ẹ̀mí náà fún gbogbo àwọn yíwá sùlùsù títí ń bẹ pẹ̀lẹ́ mi yẹn wọ́n á padà wá dẹ̀mí yẹn padà sí ara rẹ̀ nípa pé tó bá gbé ní àgọ́ yẹn náà ní àgọ́ tó ṣe dáadáa àwọ̀ tó gbé wọn náà lèmi ò tún padà sí ẹni tó bá yóò lù sí lọ wọn nígbà tó máa ń wọ̀ tó ṣe gbogbo ẹ̀ lálàáfó ọba yẹn òun kàn mọ gbogbo àwọn tó ń wẹ̀ náà ni ẹni tí ò sí lọ wọn ní ọlọ́run ó mú ẹ̀mí ẹ̀ igi ká bẹ nísàlẹ̀sàlẹ̀ ẹlẹ̀ wọ́n pe ní sàkúùmì igi yẹn ìpẹ̀kùn ilẹ̀ ló wà tabadé ní súrà yẹn padà mọ́ gbọ́ ẹ̀mí tó bá ti lọ tọ́gì yẹn wò kò ní padà sáwọ̀ yìí mọ́. Ọmọ náà nù. Torí Ibrahim ọba yẹn ọba tí wọ́n ṣàdìkẹ́ lọ́hùn ni ó ní ẹ̀dẹ́ ìrìnyẹn sì gbọ́dọ̀ fi rẹ̀ ẹ́ lẹ̀ ìtẹ́dà gbọ́dọ̀ ṣe jù tó gbọ́dọ̀ jó pọ̀ jù náà ọ̀rọ̀ ọ̀hún ni pé kó du rẹ̀ ẹ̀lẹ̀ fọ́lọ́ fanu mahama. Ọlọ́run ní sinmi ìtẹ́yẹ gbọ́dọ̀ mọ tó gbọ́dọ̀ pọ̀ jù láyé nínú gbé ayé èèyàn jù wípé gbogbo àsìkò wa yìí tí àwọn ọmọ lò lórí tó ọlọ́run ẹ̀jẹ̀ kájọ́ pọ̀ jù táyé lọ. Nípa pé gẹ́gẹ́ bí wá àsìkò mo ṣe níbi ìkómọ lánàá mo ní gbogbo ayé zero ní gbogbo ẹ̀. Torí ẹ̀ ọlọ́run máa ń ràn wá lọ́wọ́ o. Àná ọlọ́run tún pọ̀ ló ṣe fún wa. A mọ̀ kọ́ntínú eléyìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nígbà tó àkọlọ́kọ́ ṣe fún wa. Ọlọ́run.